gbogbo ọmọ nàìjíríà tó létí inú ṣe rántí máa tún sọ̀rọ̀ yìí ṣe sì rántí ìdí rẹ̀ tó fi ń kégbe. Ìwé alákàyè ilẹ̀ Nàìjíríà. Ọ̀pọ̀ ló ń fẹ́ balẹ̀ yìí jẹ́, ọ̀pọ̀ ló ń fẹ́ túnlẹ̀ yìí ṣe. Ọ̀rọ̀ ṣùnùkùn náà rẹ̀, ẹ fojú ṣùnùkùn wò. Ṣé èyí tó dáa ká lè ti ẹrù níṣẹ́? Nínú ọ̀rọ̀ ṣùnùkùn yìí náà ni ọkùnrin kan wò padà gbọ́ ọ̀rọ̀ àgbọ̀n tí mo fọ̀rọ̀ bá wí pé kíní ń dùn ún nú. Èbí ń pa gbogbo ìlú wọn ká bọ́jẹ́ẹ̀tì ń jọ náà. Ǹjẹ́ sí bí ìwọ ṣe náwó o? Ó lóun fi mílíọ̀nù 82 pa iléyá. 78 million. Mo ní bóyá Muhammad àtàwọn ọmọ ogun jihad wa gbé ọdún kìíní. Àwé táwọn ń fi wá mu sìgá nù TV. Ẹ̀rín àṣàṣàmọ̀ sí bí ẹni ọkọ̀ jálẹ̀. Ọ̀daràn mọ́ràn ọmọ tó yan ìyàwó sọ́jà lálẹ́ ìtàn tó tún sin nígbẹ́rẹ́. Aláìníròónú ara Galatia tá a gbálé tí tó tún. Yorùbá ní kí n fẹ́ bínú, Yorùbá ní kí n fẹ́ oyúwà ẹ̀yà kan dúró de wá ṣá wọn kan tó má dà o. Àwọn lọ́lọ́ gbogbo ẹ aṣáàdúpẹ́ pa béèrè fún wa sì rí gbà. Ìjọba alágbádá tiwantiwa mi tí ti ó ti ń dàgbà báyìí ó ń lọ́jọ́ lórí o. Mo kí wa pọ̀ pa kú oríire ọ̀nà wo dàgbàgbá. Àwọn àwọn olúfẹ̀mí wọn lélẹ̀ láì ṣọmọ Màríà. Ìjàngbára àwa ara wa lọ́wọ́ àwa ara wa láì kì í ṣe èbó amúnisìn. Torí pé apá kan níbọn apá kan òní. Ǹjẹ́ òyìnbó gan fi wá ṣe ẹrú tó irú èyí tá à ń fi ra wá ṣe? Lórílẹ̀-èdè àwa ara wa tá à ń ti ń rò tọ́lẹ̀ tá a gbọ́dọ̀ sọ. Òmìnira tá a lágbà níjó ní tá à ń yọ̀ sí. Àṣé omi ìnira ni. Ṣèpo mi ọ̀n náà ni wọ́n fi po tíì tí Mọ́ṣúrì Káṣímọ́ wú Ọláwálé mú lọ sí ọ̀run àjàǹte. Pẹ̀lú ìtàn ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí àti shoot at sight tó bá rògbòdìyàn náà lọ. Ká mọ fọwọ́ ara wa bankan ara wa jẹ́ o. Bí sójà kan dé pẹ̀lú machine gun kókó onímọ̀ tọ́ba ti lè sọ lùdẹ̀rọ ayé ó gba tiẹ̀. Tí Márúwá fi rówó àlùbáríkà lẹ́kọ̀ọ́ ẹ̀rín ni wọ́n fi ń kọrin gbọ́ ń sọ̀hún fún un. Kéékèèké lọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀ bí orin Sànni Adé o. Kó dùn kó pọ̀ kó pẹ́. Ọwọ́ ara wa là á fi fá o. Democracy ń dàgbà ó ń lọ́jọ́ lórí o. Mo kí wa pọ̀ àpò oríire.